Dúró. Ọ̀rọ̀ gbìyànjú kan mo fẹ́ gbà ọ́ láàárọ̀ yìí. Mo sì fẹ́ kó tẹ́tílẹ̀ kó gbọ́ dáadáa. Ṣorí, ó kàn lè wà nínú ayé kéèyàn má nífẹ̀ẹ́ rẹ̀. Lílọ bíbọ̀ rẹ̀ ó lè máa bí àwọn èèyàn nínú. Gbọ́, mo fẹ́ kó kọ́kọ́ mọ̀ pé gbogbo ẹni tó ń bínú ẹ̀dá, gbogbo wọn kọ́ ni wọ́n mọ̀ ẹ̀dá. Gbogbo ẹni tó ń bínú rẹ̀ kọ́ ló mọ̀ ẹ́. Ẹlòmíì wà kò gbọ́ nípa rẹ̀. Ẹlòmíì wà kódà kò rí ọ rí. Àmọ́ níjọ́ tó bá kọ́ rí ọ báyìí, ọjọ́ náà nínú àwọn kọ̀ọ̀kan máa bí. Gbọ́ o. Ẹlòmíì wà tó jẹ́ pé rírì rẹ̀ lásán òun ló múnú bí. Kì í jẹ́ pé bóyá ẹ ti jà rí, kì í sì jẹ́ pé bóyá o ti ṣe nǹkan kan fún rí. Àmọ́ torí wípé ó jẹ́ ìwọ ni, ó jẹ́ ìwọ ni, kì í jẹ́ pé bóyá nǹkan kan náà ló ti ṣe rí o, tó jẹ́ pé ó yà á lẹ́nu tàbí tó ju tiẹ̀ lọ rí. Àmọ́ àwọn míì wà bẹ́ẹ̀ tó jẹ́ pé Ọlọ́run ọba dá, tó jẹ́ pé inú bíbí náà ni wọ́n kàn bá fi kalẹ̀ báyàn lò. Wọn ò nífẹ̀ẹ́ rẹ̀ ni, kò sóhun tó lè ṣe sí. Àwọn ilé ìkọ́ ó kọjá pé bóyá àgbàlagbà ni wọ́n tàbí ọmọ kékeré ni wọ́n. Ohun tí àgbàlagbà tí mo sọ túmọ̀ sí bó bá yíyọ oríire rẹ ni. Fún díẹ̀ yìí wá ń kọ́, mo wá fẹ́ sọ fún wípé ìgbà àti ìgbà oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n. Àmọ́ ìpè wọn ló yàtọ̀. Mo fẹ́ kó gbọ́ dáadáa. Ṣé o rí ìgbà àsìkò ni? Ìgbà tiẹ̀ ó yàtọ̀ sí tèmi. Ìgbà ó làwọn ìyá wa fi ń ṣe irú. Ìgbà ó ní àwọn akọ̀pẹ fi ń kọ ọ̀pẹ. Ìgbà eyín òǹkà ní ilẹ̀ Yorùbá. Ṣé o wá rí ẹyọ kọ̀ọ̀kan yìí ni mo wá fẹ́ lò lọ́rọ̀ fún ẹ láti gbọ́ kó o ṣe mú lò gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dá ènìyàn tó ní ọpọlọ àti àròjinlẹ̀. Ṣé o rí ìgbà tiẹ̀ yàtọ̀ sí ìgbà tèmi? Bó o bá wá rẹ́ni tí ń lò gbà lọ́wọ́, ẹ sọ fún ẹni tí ń lò gbà wípé kó gbìyànjú kó ṣàánú ìgbà ènìyàn torí àsìkò tí ó bá kù díẹ̀ kí ìgbà rẹ̀ tán. Àsìkò tó bá kù díẹ̀ kí ìgbà rẹ̀ tán, ó ṣeé ṣe kó má lè rí ìgbà fi kọ ọ̀pẹ mọ́. Ìdí ọ̀pẹ owó rẹ̀ náà ni ó yẹ kí ọ̀pẹ rẹ̀ ó ti yọ jáde. Ẹ gbọ́, bó bá wá rí olówó tí ò ṣàánú èèyàn ìgbà tó sì ń lo ìgbà lọ́wọ́, ẹ rántí pé kò ní lè rí ìgbà lò mọ́ láti fi ṣe irú tí a fi jẹ ọbẹ̀. Ẹ tó bá ronú jinlẹ̀ yóò gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa. Láfikún sí, ẹni tó bá jẹ́ ìgbà tó ń lo ìgbà tí gbà ń gbè kó rántí wípé ìgbà tiẹ̀ lónìí, ìgbà ẹlòmíì ń bọ̀ lọ́la. Ṣe rere, ẹ dákun, ẹ jẹ́ á wá ire ṣe, ká sì sí ọmọ ẹ̀dá ènìyàn ní àánú kí a lè bá rí ibi dé sí nígbà tí ìgbà bá fẹ́ tán lọ́dọ̀ wa, ká lè bá rí ìgbà ènìyàn gbà wá sílẹ̀ lọ́wọ́ ìgbà tí ò fẹ́ yẹ wá mọ́. Ẹ gbọ́, torí pé ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní gbogbo wa nínú ayé, àkọ́ra wa ni. Ẹni tó ń lò bá tiẹ̀ lónìí kó náà wá àǹfààní àti fa èèyàn dókè, kódà kò bá àṣeyọ kan kó ṣe méjì. Àsìkò lọ bí òréré o, ìgbà tiẹ̀ ó yàtọ̀ sígbà tèmi. Bó o bá fààyàn dókè níjọ́ tó bá fẹ́ yí kọ́rọ́, ẹni tó ti fọlá àti ẹdẹ nǹkan mọ́lẹ̀ fún tóun náà ti lọ́lá yóò lè mú ọ lùgbà. Ìgbà yóò jọ wá dọ́gba papọ̀. Ẹ gbọ́, ó dìgbà. Lóòótọ́ mo ti ló dìgbà, àmọ́ ìrántí pé mo sọ pé ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní gbogbo wa nú ayé, mo là kọ́ra wa ni. Ibi tẹ́yìn wà lónìí, ẹnìkan náà ló fààyàn dókè débẹ̀. Ẹ̀yin náà gbìyànjú láti fààyàn dókè. Ọ̀rọ̀ yìí ṣe kókó. Ìgbà ọ̀rọ̀ kò yí ẹni tí ń lo ìgbà lọ́wọ́ nígbà tí ìgbà rẹ̀ bá ti di lójú. Má jẹ́ kígbà dí ọ lójú. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní gbogbo wa, ẹ jẹ́ á máa fara wa sókè. Ọ̀rọ̀ mi ó dìgbà náà. Ẹ máa pàdé wa lọ́jọ́ iwájú.